sátidé ọ̀sẹ̀ yìí ní ká ẹ pàdé ìránṣẹ́ ọlọ́run Reverend Prophet Joseph Délé Ìlọrí JP ti ilé iṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára. Lórí ètò ọlọ́run yóò gbọ́wọ́ ìránṣẹ́ rẹ̀ tú yín sílẹ̀ nínú onírúurú ìdè, bẹ́ẹ̀ làṣírí ogun tó ń jayé yín yóò tú síta, àsọtẹ́lẹ̀ ńlá yóò sì jáde sáwọn èèyàn tó ń wojú olúwa fún iṣẹ́ àmì àtìyanu. Kálukú yóò sì fò fáyọ̀. Wákàtí ìtúsílẹ̀ àti ìsọtẹ́lẹ̀ ìpàdé dago 10 àbọ̀ sí 11 láàárọ̀ sátidé ọ̀sẹ̀ yìí. Jésù lolúwa. Ohun gbogbo ni ṣíṣe. All things are possible. Ńlá àkórí ìsọjí iná ẹ̀mí mímọ́ Holy Fire Revival tí yóò máa wáyé nílùú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kẹwàá ọdún yìí. Olúwa ló ti pàṣẹ iléeṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission gbé ìsọjí yìí kalẹ̀ tí yóò sì máa lo ìránṣẹ́ rẹ̀ Prophet Joseph Délé Ìlọrí àtàwọn ìránṣẹ́ rẹ̀ kàkàkàǹkà láti ṣiṣẹ́ àmì, iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu. Sunday ọjọ́ kìíní sí Tuesday ọjọ́ kẹta ní ìsọjí ní Everlasting Covenant Miracle Power Mission tó wà ní Dúró Jayé Street, ìlú Dùnlérà, Òṣogbo. Sunday ọjọ́ kẹjọ sí Tuesday ọjọ́ kẹwàá ní ìsọjí ní Àríyọ̀ bus stop Olúńlọ́yọ̀ Ìbàdàn. Ẹ darapọ̀ mọ́ wa níbi ìsọjí lọ́jọ́ Sunday ọjọ́ kẹẹ̀ẹ́dógún sí Tuesday ìkẹtàdínlógún ní Alárẹ̀mú Ọ̀tà Ayégbàjú. Sunday ọjọ́ kọkàndínlọ́gbọ̀n sí Tuesday ọjọ́ kọkànlélọ́gbọ̀n látàdí ìsọjí yìí nílẹ̀ ní Ìrẹsì road Òkè Ìrùn. Aago 7 àárọ̀ ní ìsọjí tọjọ́ Sunday nígbà táwọn máa pàdé láago 4 ìrọ̀lẹ́ láwọn ọjọ́ yòókù. Ọ̀rẹ́ kò ṣeé ṣe kò sí nínú dáárì àti kàlẹ́ndà tọlọ́run. Máa bọ̀ nítorí pé pẹ̀lú Olúwa ohun gbogbo ni ṣíṣe. Pẹ̀lú ọlọ́run kìnìún ẹ̀yà Júdà, ọba àwọn ọba arúgbó ọjọ́, ọba tó lépa tẹ́nìkan ò lè jí, aládé ògo ìbà rẹ̀, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, aládé ògo ìbà rẹ̀, alágbára ńlá tó ń sòun ńlá, aládé ògo ìbà rẹ̀, ọlọ́run mímọ́ nìyí tó ń gbèdì mímọ́, aládé ògo ìbà rẹ̀, kò ní paná ògo mi, kò ní paná ògo mi, ègún ìdílé bàbá mi, ègún ìdílé ìyá mi, kò ní paná ògo mi, kò ní jayé mi mógún, kò ní jayé mi mógún, ègún ìdílé bàbá mi, ègún ìdílé ìyá mi, kò ní jayé mi mógún, káyé má jẹ mí mógún, káyé má jẹ mí mógún, ẹ̀mí mímọ́ gbẹ̀tọ́ mi fún mi, káyé má jẹ mí mógún, èṣù kò níjà èmi mógún, èṣù oníjà èmi mógún, kó má jẹ mí mógún ó ló jẹ́ kí n ní Jésù, èṣù oníjà èmi mógún. Ọlọ́run á gbé orúkọ yín ga. Father, we thank you, we give you glory and honor because you are the King of Kings, you are the Lord of Lords, you are the El Shaddai, the beginning and the end, the I am that I am. Father, we thank you, Alpha and Omega, for this program, Deliverance and Prophetic Hour, every Saturday live here. Father, we thank you for what you have done, for what you are doing, and for what you are going to do. Father, I give all glory to you in Jesus' mighty name. As you have prepared me, your servant, for this ministration, Father, let your word in my mouth, come with authority and power. Let people be saved, let people be delivered. Let there be breakthrough now in Jesus' mighty name. Let there be healing. Let there be deliverance. Let there be victory for people that are watching this program worldwide in Jesus' mighty name. Amen. Ọlọ́run agbóru kọyìn ga torí pé ètò ìwákàtí ìtúsílẹ̀ àti ìsọtẹ́lẹ̀ tí ẹ̀yin Ọlọ́run ní ètò yín ni agbára yín lẹ́dẹ̀ ń lò níbẹ̀. Bàbá bí mo ṣe ń lánú láti sọ ọ̀rọ̀ yín báyìí, ọ̀rọ̀ náà kó máa jáde pẹ̀lú àṣẹ àti agbára, ìgbàlà, ìwòsàn, ìtúsílẹ̀, ìdáǹdè ó yá kó máa ṣẹlẹ̀ fún gbogbo àwọn tó ń wo ètò ní gbogbo àgbáyé ní orúkọ Jésù Olúwa wa. Àmín. No matter see Ojo, people will call live and I will pray prophetic and deliverance prayer. But before we go to phoning, to calling to prayer, to prophetic prayer, let's go to the word of God. Because God honors his word. What is the topic for today? Today's topic is benefits of leaving all to follow Jesus. Benefits of leaving all, forsaking all, to follow Jesus. Orí ọ̀rọ̀ tí òní ni àwọn àǹfààní fífi ohun gbogbo sílẹ̀ láti tẹ̀lé Jésù. Àwọn àǹfààní fífi ohun gbogbo sílẹ̀ láti kíni o, láti tẹ̀lé Jésù. You can see many examples in the Bible and even in the world now. Benefits of leaving all or forsaking all, deserting all, everything and follow Jesus. What are the benefits when you leave what you have and follow Jesus Christ? What are the benefits you will derive
when you leave certain things and you follow Jesus Christ. Who is Jesus Christ? Jesus Christ is the Lord and Savior. Jesus Christ is the Son of God. Jesus Christ is the way, the truth, and the life. Nobody can go back to Father in heaven unless through Jesus Christ. Jesus Christ is the way. Jesus Christ is the Savior. He came to this world to redeem us, to restore us back to God, to reconcile us back to God. Jésù ni ọmọ Ọlọ́run, ó ní ìyè, ó ní àìkú àìsá ìdíbàjẹ́, ó ní ọ̀nà òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè padà sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Òun nìkan ló tún wà lọ́run tó ń ṣìpẹ̀ fún èmi àtẹ̀yìn. Nípasẹ̀ rẹ̀ ni Ọlọ́run ṣe iṣẹ́ ìgbàlà wa láti pé láì lo ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí àgùntàn tàbí ẹ̀jẹ̀ tòlótòló, Jésù lolùgbàlà. Ẹ sọ pé Jésù lolùgbàlà. So ẹni tó jẹ́ olùgbàlà yìí tó fi ìtẹ́ ògo sílẹ̀ lọ́run. So Jesus Christ, who left heaven and came to this world in order to redeem you, in order to redeem me, in order to redeem you. If we follow him and leave all and follow him, what will be our benefit? Tá a bá wá fi gbogbo sílẹ̀ tá a tẹ̀lé, kí ló máa jẹ́ àwọn èrè wa? Kí ló yẹ ká fi sílẹ̀ gan láti tẹ̀lé? In the book of Mark chapter 10, verse 28 to 30, Peter asked a question and Jesus himself answered him directly. Nínú ìwé Mark orí kẹwàá, ẹ jẹ́ ká sí gbéni wa sí ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n. Pétérù, one of the apostles of Jesus Christ, ìkan náà àwọn ọmọ Jésù méjìlá yẹn, ó béèrè ìbéèrè kan, Jésù ló dá lóhùn fúnra rẹ̀. Maybe you have been serving God in the church, or God has been asking you to give your life to him, or to release your land, or to release your money, or to release your time, or to use your talent, and you are asking God, what will be my benefit if I release this thing to God? If I release my life, if I forsake sin, if I surrender to Jesus Christ, what will be my benefit? Ọlọ́run ti ń bọ̀ sọ̀rọ̀ pé kó o fi ọkàn rẹ fún Jésù, kó o fi ilé rẹ fún Ọlọ́run, kó o fi ilẹ̀ rẹ fún Ọlọ́run, kó o fi owó rẹ fún Ọlọ́run fún ìsọjí, kó o fi mọ́tò rẹ lẹ̀ fún ìsọjí, tàbí kó o yọ̀ǹda àwọn ọmọ rẹ láti ṣe Olúwa, tàbí kó o gan ṣiṣẹ́ Olúwa wà pé tí n bá ṣiṣẹ́ Olúwa báyìí, tí n bá fi ọmọ mi lẹ̀ kó lọ sí sẹ̀mínárì, tí n bá ilé mi tí n bá sọ di chọ́ọ̀chì, ilẹ̀ mi tí n bá fi ṣe iṣẹ́ Olúwa, ìsọjí yẹn tí n bá dá sí, tí n bá tiẹ̀ ń dá sí ọ̀rọ̀ tẹlifíṣàn àti rédíò tí mo ń fowó sílẹ̀ láti kí ló máa jẹ́ èrè mi. Jesus answered directly. Mark chapter 10 verse 28 to 30. Ó ní nígbà náà Pétérù sì bẹ̀rẹ̀ sí wí fún un pé wò ó, àwa ti fi gbogbo nǹkan sílẹ̀, àwa sì ti tọ̀ ọ́ lẹ́yìn. Jésù sì dáhùn, ó wí pé lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé sílẹ̀, tàbí arákùnrin, tàbí arábìnrin, tàbí bàbá, tàbí ìyá, tàbí aya, tàbí ọmọ, tàbí ilẹ̀ nítorí mi àti nítorí ìrere, ṣùgbọ́n nísinsìnyí ilé ayé yìí òun ò sì gba ọgọgọ́rùn ilé àti arákùnrin àti arábìnrin àti ìyá àti ọmọ àti ilẹ̀ pẹ̀lú inúnibíni àti ilé ayé tí ń bọ̀ ìyè àìnípẹ̀kun. The benefits are twofold. What you will receive in this world and what you will receive thereafter, eternity in heaven. Let me read it in English. Then Peter began to say unto him, I'm reading from Mark chapter 10 verse 28 to 30. Lo, we have left all. Who are those we? The disciple of Jesus Christ. We have left all and have followed thee. And Jesus answered and said, Verily I say unto you, there is no man that has left house, or brethren, or sisters, or father, or mother, or wife, or children, or lands for my sake and the gospel's, but he shall receive 100-fold now this time, houses, and brethren, and sisters, and mothers, and children, and lands with persecution, and in the world to come eternal life. So the benefits are twofold. Àwọn tí a ó gbà gẹ́gẹ́ bí èrè ó jẹ́ ìka méjì. Ìkíní ni pé ní ayé tá a wà yìí, a ó gba ilé, a ó kún tá a fi ẹyọ kan sílẹ̀ fọlọ́run, a ó gba ọgọ́rùn-ún padà. Ó kéré tán minimum of 100. Tó bá fi minimum of 100, tó bá fi àwọn ẹgbẹ́ òkùnkùn sílẹ̀, àwọn tẹ́jọ́ ń dẹ́ṣẹ̀ sílẹ̀ kó o bá wọn nìyàn tó darapọ̀ mọ́ Ọlọ́run àti ìjọ Ọlọ́run, tó o bá ní ìnáwó ṣe ẹ̀dùn àmọ́ àdùnkà, tó o bá ní ìnáwó ṣe, tó o bá fẹ́ ṣe àwọn ìjọ Ọlọ́run tó ń lọ èèyàn ọgọ́rùn-ún yóò dípò ẹnìkan tó filẹ̀ nú ayé yẹn. Ọmọ ayé kan tó filẹ̀ èèyàn ọmọ Ọlọ́run ọgọ́rùn-ún yóò rọ̀pò, yóò sì ọ́ lórí. Ibi tẹ́mi lè túmọ̀ ẹ̀ sí nìyẹn, ìtumọ̀ ẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Nínú ìwé
Joshua Caleb ó tẹ̀lé ọlọ́run tímọ́tímọ́, ọlọ́run ní ọjọ́ ogbó rẹ̀ ọlọ́run dá láre. Nínú ìwé Lúùkù orí karùn-ún, Pétérù apẹja ni ó ṣe àṣedànù. Peter the fisherman, he was not successful. He wasted his time, no fish, he didn't catch anything, but he surrendered his net, his seed for Jesus Christ. Ohun tó lọ ọkọ̀ ojú omi ó fún Jésù, ọkọ̀ ojú omi ó fún Jésù. The instrument he was using to catch fish, he surrendered it to Jesus Christ. Jesus Christ used it to preach the gospel. Nígbà tí Jésù parí, Jésù ní throw your net, ó ní gbogbo olúwa náà ó ti ṣàṣedànù, no fish here go send down me, only because of your word I will do it. Bó ṣe ju àwọn báyìí, as he threw his net, ó kó àkókò ẹja, ó tún pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ rẹ̀, wọ́n tún bá kó ẹja, àwọn ó wá fi gbogbo sílẹ̀, ó fẹja sílẹ̀, ó tẹ̀lé Jésù. Sẹ́wọ̀n pété abárí ká máa wò láyè sí Pétérù yẹn láti pè ní jẹ́nà fásitì, wọ́n láti pè ní ẹni tó sọ̀sẹ́sọ̀ tó gba nígbà tí Jésù lọ sọ́run tán, òun ló wá jẹ́ ẹni tó sọ̀ sí díẹ̀ gẹ́gẹ́ bí jẹ́nà fásitì. Ẹ wá wo tí Pétérù tó gèrè láyè yìí, tí o bá tẹ̀lé Jésù, ẹyọ kan tó fún yẹn, bóyá owó ni, ẹlòmíà ní ìdámẹ́wàá àwọn pásítọ̀ náà kó fún wa, àwọn tí wọn ọ̀rọ̀ ọ̀rùn òye ló ń sọ bẹ́ẹ̀, ẹni tí ò bá sọ ìdámẹ́wàá wàhálà wà fún, àjẹnirun wà bẹ́ẹ̀, ìgún ọlọ́run tí wòlíì ò lè mú kúrò ní tí pásítọ̀ ò lè mú kúrò. Ọlọ́run sọ fún bí 4 years ago ní ogun kan mọ̀ wá tí àgbàdàgbọ́ òun mọ̀ràn mu ní àgọ́ òun ọlọ́run pé ẹni tí ò bá sọ ìdámẹ́wàá kì í sọ̀rọ̀ kó lọ mọ́ lórí òkè. So tó o bá ṣe fún ọlọ́run o máa gbọ́gọ́rùn. Many years ago mo gun lókè Montesina ní ibi tí bàtà lọ sí Israel. Mo dẹ̀ gbàdúrà wákàtí kan ní Montesina, I pray for 1 hour and God told me he made a covenant of divine acceleration with me and my ministry, and with Bible passage in the book of Genesis 26 verse 12, 13, 14. Ọlọ́run pé Isaac sowed a seed in the year in the land and he harvested 100-fold. Ọlọ́run ní májèmú tó ń pè nítorí olóyè lòdì dání yẹn àti everlasting covenant miracle man palm sọ pé ẹnikẹ́ni tó bá fúrúgbìn owó ilé ohunkóhun tó fi ti sẹ́yìn sẹ́yìn lẹ́yìn ohun tó máa ṣe fún nìyẹn láti 100 olùdókè ní ó dẹ̀ rí bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ kò sí ọ̀bọ kan kankan mọ́ ẹnikẹ́ni tó bá ṣe fọ́lọ́run ń rí mélòó ní òde wà ní ọkàn ẹ jẹ́ ká wá lọ síbi tẹ̀lé ní ara ẹnikẹ́ni tó bá ṣe fọ́lọ́run ó fààyè fọ́lọ́run ó darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin, ìwọ náà gba iṣẹ́ Olúwa tọ́lọ́run pé ó máa dèrè ju tó fi lẹ́nu ayé lọ. Ṣùgbọ́n tó wá dèrè tó ga jù ni pé ó ní ayé tó ń bọ̀, ìyẹn ni pé ayé yìí máa pa níjọ́ kan, ó máa tán. Tí ò bá tán lójú ẹ, ìwọ máa fayé lẹ̀. Táyé Jésù bá ìpadà wá, àṣà máa kú níbo láńtọ̀. Ìyẹn ni pé ọ̀nà méjì ló wá wà. Ẹnikẹ́ni tó bá fi ọkàn rẹ̀ fún Jésù nísìn tó bá kú, nígbà tó fi ọkàn ìfúnni tó lóun dẹ́ṣẹ̀ mọ́, àwọn èèyàn máa wò gẹ́gẹ́ bí kò máa yé jẹ tu ẹgbẹ́ náà pákó. Ṣùgbọ́n ohun tó máa gbà ni pé a gba ìyè ànípẹ̀kun. Ẹja parí ẹ̀ báyìí, kí ló fẹ́ filẹ̀ fọlọ́run? Ó yẹ o ti ní Jésù Olúwa tó dùgbàlà, ṣùgbọ́n ó ń pè ọ́ fún iṣẹ́ Olúwa olóòrè ṣe. Ọlọ́run mọ̀jẹ̀ kó kú sínú ya tètè dáhùn báyìí o, àwọn máa pọ́n lásán. Bóyá ọmọ ẹ lọ́wọ́ ní kó yọ̀ǹda kó ṣiṣẹ́ Olúwa, ìwọ náà ò ní gbà pé ọmọ tó lọ yunifásitì olóòrè ṣiṣẹ́ Olúwa, ó fi àjọ ọmọ yẹn o. Tó o bá fàyè gbà ń tọ́lọ́run fàyè gbà nínú ayé rẹ, o máa ní more than 100-fold. Mo máa ń sọ́lọ́run kan lóṣèlú mẹ́sàn-án yìí, ó ti kọ́lé kékeré kan sílùú wọn kó tó bẹ́ẹ̀ ní kó tó máa yìí ló ti kọ́lé onímọ́tò kékeré kan náà báyìí. Ó ṣègbéyàwó sínú lẹ́yẹ. Àwọn yẹn ti wò pé tó máa lọ ní òṣèlú báyìí yóò mọ̀ ń ga sí, nígbà tó lọ́run wá pè é, ó kọ́kọ́ mú gàrí díẹ̀, ṣùgbọ́n nígbà tó yá Ọlọ́run gbé ga, Ọlọ́run ràn lọ́wọ́, Ọlọ́run bùkún gbogbo ohun tí ò lè nínú òṣèlú gan wá ní. Àwọn olóṣèlú tó wá tọ́tọ̀ lọ́sẹ̀ ọ̀rọ̀ yóò tó wá gbàdúrà fún tó ń sọ báyìí Olúwa wí fún wọn. Ó ń gbóhùn Ọlọ́run tí ò gbọ́ nígbà tó ń ṣòṣèlú. Bí ìsọpá àwọn tó ṣòṣèlú ò dá ẹ máa ṣe tọ́lọ́ bá ṣe rán yín, ṣùgbọ́n ẹ sí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. So ohun tí ẹni yẹn fi lẹ̀ ẹlòmíì Ọlọ́run ní fi iṣẹ́ rẹ sílẹ̀ full time, tọ́lọ́ bá pè ń full time yóò bọ̀, tó bá pè ń part time ṣe part time. Ọlọ́run fẹ́ nǹkan kan lọ́dọ̀ rẹ, ohun tó ṣe pàtàkì bẹ́ẹ̀ ni ọkàn rẹ. So o fẹ́ fi ọkàn rẹ fún Jésù. Ẹlòmíì àná tó ń bá sóògùn mọ́ ọfà olè bọ̀ ọ́, oògùn tó ń ṣe gan lórúkọ òfin sínú ìwé yìí ló fi ń jìyà. Agbára yìí tó gbójúlé ló fi ń jìyà, ìlọ náà fi ń bínú sí ọ. Kó agbára yìí sílẹ̀ fi ọkàn rẹ fún Jésù. Wọ́n máa wá wọ̀ ní agbára tó ju ìlọ́pọ̀ ọgọ́rùn-ún lọ. When you forsake worldly power, occultic power, idolatry power, you forsake them and you come to Jesus Christ. Jesus Christ will empower you with Holy Ghost and power. You will be able to hear from God. Angel of God will surround you. Fire of God will surround you. Be covered by the blood of Jesus. Then, eventually, finally,
No, your name will be written in the book of life. You will make careful and you make this life. You make it in this life. You want to live all to Jesus Christ. You want to live all and follow Jesus Christ. So fẹ́ fún gbogbo sílẹ̀ báyìí o fẹ́ tẹ̀lé Jésù gẹ́gẹ́ bí Pétérù ṣe ṣe ó fi ẹja sílẹ̀ ó tẹ̀lé Jésù fi ọkàn rẹ fún ó ní ọmọ fi ọkàn rẹ fún mi kí ló yẹ ká fi fún Ọlọ́run. Give your talent, give your tongue, give your time, give your treasure, give your thanks, give your totality to God. Fi gbogbo ayé rẹ fún fi gbogbo ayé rẹ fún so ṣe tán pé o fẹ́ fi àwọn kankan sílẹ̀ o fẹ́ fi ẹsẹ̀ sílẹ̀ o fẹ́ fi àkókò tó fi ṣèwádìí yẹn sílẹ̀ láti máa ṣe evangelism láti máa lọ sílẹ̀ Ọlọ́run o fẹ́ kórúkọ rẹ̀ wọ́n níwèé yìí o fẹ́ kí Ọlọ́run fún ọ ní ìlọ́po ọgọ́rùn tó bá fi sílẹ̀ àfi jù bẹ́ẹ̀ lọ bí ọwọ́ ló kàn yà rẹ̀ sọ pé Jésù mo ṣe tán nígbà pé tó fi ṣe fún gbogbo sílẹ̀ tó tẹ̀lé ọ mo kọ ẹsẹ̀ sílẹ̀ mo kọ búburú ayé sílẹ̀ mo kọ afẹ́ ayé sílẹ̀ mo tẹ̀lé ọ báyìí àwọn tó béèrè lọ́wọ́ mi láti lò fún ìrere mo pinnu láti yọ̀ǹda rẹ̀ kí n bá lè gbọ́ ọgọ́rùn ó lé àti ọ̀pọ̀lọpọ̀ mo fi ayé mi fún ọ mo fi ilé mi fún ọ mo fi ohun gbogbo tó o ní mo fi fún ọ ohun gbogbo tí mo ní mo fi fún ọ fún èlò Ọlọ́run mo fi àkókò mi fún ọ máa bá mi rìn Ọlọ́run má fi mí sílẹ̀ Ọlọ́run máa tọ́ mi nípa ẹ̀mí náà rẹ in Jesus name amen. O ti dọmọ Ọlọ́run nìyẹn o tí a bá ti padà lé nísìnyí mo máa bẹ̀rẹ̀ sí gbàdúrà fáwọn èèyàn máa sí ojú òkú báyìí o ti dọmọ Ọlọ́run nìyẹn o ti dọmọ Ọlọ́run nìyẹn o ti dáa fún ọ nìyẹn o ìgbọràn máa ń mú èrè wá. When you obey God, God will do things according to His will for you. He will do things. He will bless you. He will protect you. You will prosper when you obey God. So ó ní padà lójú ọ̀nà náà mọ́ gbé ìgbésẹ̀ kankan yóò lè dára fún ọ látòkè lọ́hùn. Jésù Kristi ọba tó ń so gbogbo láṣẹ pé nínú ìjọ Everlasting Covenant Miracle Power Mission ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára ó ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà alágbára ńlá tá a pè ní májẹ̀mímógún eléyìí tó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ní gbogbo ibi tí ẹ̀ka ilé ìjọsìn wọn wà. Ìlú Òṣogbo máa ń wáyé ní gbogbo ọjọ́ Jímọ̀ láago 9 òwúrọ̀ títí di aago 12 ọ̀sán ní ìlú dùn Testgrant area. Ìlú Ìbàdàn máa ń wáyé ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun Tuesday láago 9 òwúrọ̀ sí aago 12 ọ̀sán. Bákan náà ní ìpàdé àdúrà májẹ̀mímógún máa ń wáyé láwọn ẹ̀ka ilé ìjọsìn wọn tó wà ní Ọ̀tà Ayégbájú Ìrẹsì road Òkè Ìrùn àti opposite Akíọ̀run grammar school gbọ́pọ̀ rẹ̀ jẹ́ Ìkírun. Ìwọ tó fẹ́ ká yóò jẹ ọmọ ogun máa bọ̀ wá pàdé Jésù níbi tí Ọlọ́run ti lo ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú àṣẹ ìpè tó dájú prophet Joseph Délé Ìlọrí fún ìtọ́ni ẹ̀bì àdúrà ẹ̀dẹ̀ ìpèsè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08030774741 májẹ̀mímógún ayé ò ní jẹ ọmọ ogun lórúkọ Jésù. All things are possible. Ńlá àkórí ìsọjí iná ẹ̀mí mímọ́ Holy Fire Revival tí yóò máa wáyé nílùú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kẹwàá ọdún yìí. Olúwa ló ti pàṣẹ iléeṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission gbé ìsọjí yìí kalẹ̀ tí yóò sì máa lo ìránṣẹ́ rẹ̀ Prophet Joseph Délé Ìlọrí àtàwọn ìránṣẹ́ rẹ̀ kàǹkàǹkà láti ṣiṣẹ́ àmì iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu. Sunday ọjọ́ kìíní sí Tuesday ọjọ́ kẹta ní ìsọjí ní Everlasting Covenant Miracle Power Mission tó wà ní Dúró Jayé Street ìlú Dòlèrà Òṣogbo. Sunday ọjọ́ kẹjọ sí Tuesday ọjọ́ kẹwàá ní ìsọjí ní Àríyọ̀ bus stop Olúláyọ̀ Ìbàdàn. Ẹ darapọ̀ mọ́ wa níbi ìsọjí lọ́jọ́ Sunday ọjọ́ kẹẹ̀ẹ́dógún sí Tuesday ìkẹtàdínlógún ní Alárẹ̀mú Ọ̀tà Ayégbájú. Sunday ọjọ́ kọkàndínlọ́gbọ̀n sí Tuesday ọjọ́ kọkànlélọ́gbọ̀n láti ìsọjí yìí nílẹ̀ ní Ìrẹsì road Òkè Ìrùn. Aago 7 àárọ̀ ní ìsọjí tọjọ́ Sunday nígbà táwọn àpàdé láago 4 ìrọ̀lẹ́ láwọn ọjọ́ yòókù. Ọ̀rẹ́ kò ṣeé ṣe kò sí nínú dáírì àti kàlẹ́ndà tọlọ́run máa bọ̀ nítorí pé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ìyá yìí láàárọ̀ ọwọ́ yẹn kó gbẹdà lórúkọ Jésù. Yes, ọwọ́ yẹn gbẹdà lórúkọ Jésù. Ó yẹ dìde lórúkọ Jésù. Ó yẹ dìde lórúkọ Jésù. Mi ò dá lábàá mo pa láṣẹ ni Jésù sọ pé tí a bá nípa gbogbo mú láti àwa tí yóò ṣe ìdíjà tá a ti gbọ̀ ó ní a ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ ẹ̀yìn Jésù wàásù wọ́n gbàdúrà arọ́rìn afọ́júrìnà adití-gbọ́rọ̀ onísọ̀rọ̀ yes àwọn ọlọ́kùnrin wọ́n rí ìmúláradá tiẹ̀ nínú ìwé mímọ́ àwọn ẹlẹ́sẹ̀ bẹ́ẹ̀ gba ìrònúpìwàdà nítorí yéèyé nígbà tí wàásù ọ̀rọ̀ Ọlọ́run mo pa láṣẹ àìsàn ohunkóhun tó jẹ́ àrùn àti àìsàn tó gbé owó lẹ́yẹ ó yá mo pa láṣẹ kó parí lórúkọ Jésù ẹ dìde kẹrin kẹrin Ọlọ́run lógo ní orúkọ Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù adúgbò Ọlọ́run pé ìsọjí ń tẹ̀síwájú àwọn èèyàn náà lọ́lọ́run ń lò ẹni tó ń pọ̀ kàmí yìí náà àwọn èèyàn lọ́lọ́run ń lò Ọlọ́run òkun ọ̀gá ẹbí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ lóò àwọn òkúta orúkọ yìí ló lọ sí pé tẹ́ ẹ fi ohun gbogbo lẹ̀ fún Ọlọ́run ẹ fi owó lẹ̀ tẹ̀lé Jésù báyìí sẹ́ pinnu bẹ́ẹ̀
ẹ pinnu pé ẹ fún gbogbo ẹ fi ayé sílẹ̀, ẹ fún gbogbo ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé Jésù ọmọ orúkọ Jésù. Èyí ò kì í tẹ̀lé Jésù kó jìyà. Mo pa láṣẹ aṣọ ìyà abọ́ kúrò lọ́rùn yín lórúkọ Jésù. Ẹ wọ aṣọ ògo tuntun fún ẹgbọ́n yìí dáadáa wọlé. Fún wọn láṣọ ògo tuntun Ọlọ́run mi, fún wọn láṣọ ògo tuntun, aṣọ káṣọ òyà ayé wọn mọ́, fún wọn láṣọ ògo tuntun ya. Ẹ̀kọ́ mọ́ àyè pé fún mi láṣọ ògo tuntun, fún mi láṣọ ògo tuntun, aṣọ káṣọ òyà ayé mi mọ́, fún mi láṣọ ògo tuntun. Ọ̀rọ̀ jáde àṣẹ́gun ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Abọ́ aṣọ ẹ̀wọ̀n kúrò lára ọrùn Joseph a sì wọ ní aṣọ ògo tó lè dúró níwájú ọba. Ọ̀rọ̀ yín rí bẹ́ẹ̀ kọ́ mi tó parí. Jésù Olúwa wa. Aṣọ tí mo wọ̀ òyà ayé mi mọ́, fún mi láṣọ ògo tuntun, fún mi láṣọ ògo. Hello, ẹ káàárọ̀, kí lorúkọ yín o? Kí lorúkọ yín olúwo láti pè? Láti ìlú wo? Ṣé ẹ pinnu pé Jésù ní máa bá a lọ, olólùgbàlà mi, kò sóòyà kan tó lè yà wá. Ṣé ẹ pinnu bẹ́ẹ̀ pé Jésù lè máa bá a lọ? Ẹ pinnu orúkọ Jésù. Pétérù fi ẹja pípa sílẹ̀. Lèrí máa dalẹ́ nìyí, ó kú òun ẹgbẹ́ ẹ̀mí àìmọ́. Sọ́ọ̀lù náà ó kú òun ẹgbẹ́ kán máa dáná kán máa gbógun ti àwọn ọ̀sán lọ́rùn òun gán di àyànfẹ́ lọ́rùn jọ ọmọ Ọlọ́run. Torí báyìí náà pinnu pé Jésù ìlú ìkẹlẹ̀ máa bá lọ. Gbogbo oore tó ti ń sá fún yín, ẹ wo ẹnu òtí tí mo sọ yẹn ẹ gbọ́ dáadáa. Gbogbo oore tó ti ń sá fún yín, ẹ kàwé ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ ìkíní sí 11. Àwọn oore tó sá fún àwọn tí Ọlọ́run fi hàn ní mo fi ń gbàdúrà yìí, orí bò máwòrán ni ó ní kàtà lè sọ. Tá a bá rí a nínú chọ́ọ̀chì máa sọ jù báyìí lọ, yes. Gbogbo oore tó ti ń sá fún gẹ́gẹ́ bí ìgbà tí ẹja sá fún Pétérù yẹn, àwọn oore yẹn kí ọdún tó parí ó yá kó wá ẹni láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn. Wọ́n rẹ̀ yìí kò ní gbọ́ tàbí lọ́wọ́ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ pè mí sí nọ́mbà kejì lẹ́yìn ètò ṣàtìgbọ́, ẹ pè mí sí nọ́mbà kejì lẹ́yìn ètò ṣàtìgbọ́, ẹ pè mí sí nọ́mbà kejì lẹ́yìn ètò. Àwọn nǹkan náà tún fi hàn máa sọ fún wa dáadáa. Jésù ní máa bá a lọ, olùgbàlà mi, kò sóòyà kan tó lè yà wá. Hello, ẹ ti wọlé o, kí lórúkọ yìí ló lẹ ti ń pè? Sunday láti Àgùnbẹ̀lẹ́wò. Ṣé ẹ pinnu pé ohun tí ò ní jẹ́ kẹ́ ẹ dọ́run, tí ò ní jẹ́ ẹ rọrùn, ẹ fi ilẹ̀ báyìí, ẹ tẹ̀lé Jésù? Hallelujah, hallelujah. Mo rí áńgẹ́lì kan tó dúró níwájú yín. Ó dẹ̀ fi ìwé kan lé yín lọ́wọ́, white envelope. Ó mú ìdà kan lọ́wọ́ tó máa fún yín náà báyìí. Yes, mo pa láṣẹ áńgẹ́lì tó Ọlọ́run náà sí yìí tó mú white envelope lọ́wọ́ àti ìdà yẹn, bí ẹ ti ń gbà báyìí ẹ ò ní sílò lórúkọ Jésù. Ohun gbogbo láti òní lọ kó bẹ̀rẹ̀ sí yọrí fún yín láti òní lọ. Ibi tí ẹ ti ṣubú tẹ́lẹ̀, ibi tó kún ti borí tẹ́lẹ̀, ẹ padà lọ síbẹ̀ ẹ lọ jagun kẹ́ ẹ ṣẹ́gun lórúkọ Jésù. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ pè mí lẹ́yìn ètò, màá tún máa sọ jù báyìí lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí dáadáa. God bless you. Ìsọjí náà mọ̀ pariwo yìí, ó mọ̀ tẹ̀síwájú, ó tẹ̀síwájú. Tí a bá dé ìjọ tòṣogbo lọ́la aago 7, tó bá di ọjọ́ 9 òní ní ìlú òkè ìlú ìrere, aago 7 àárọ̀ náà sí ìrọ̀lẹ́ ni. Ní ọ̀la ẹjẹ́ pàdé Jésù Kristi ọba àwọn ọba arúgbó ọjọ́ kìíní ọ̀yà Júdà afúnni másùlù ìdùn. Ẹjẹ́ ń gbé ìpè kan sí lẹ́yìn ẹ̀ kí n gbàdúrà fún gbogbo àwọn èèyàn kábíyèsí. Ẹ̀lú ẹ káàárọ̀, ẹ̀lú ẹ káàárọ̀. Kí lorúkọ yín ìlú wo lẹ ti ń pè? Níkànnì láti ẹsẹ̀. Ṣé ẹ gba Jésù Kristi bí Olúwa tó ní bàbá yín pátápátá? Mo gbà ọ́. Yes, orúkọ Jésù. Àmín. Àṣedàrú dópin náà yín lórúkọ Jésù. Àmín Jésù. Olóore méjì tó ti kọ̀yìn sí látọdún kẹta wá ó yá kán wá ẹrí kọ́dún tó parí. Àmín Jésù. Ẹgbọ́n o kọ́dún tó parí ẹnìkan máa wá ẹrí níbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ ẹnìkejì máa wá ẹrí ògùn Ọlọ́run farahàn Jésù Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo àwọn ẹ wo nọ́mbà kejì yẹn ni kẹ́ máa sẹ́ndì àtẹ̀jíṣẹ́ àwọn ohun tẹ́fẹ́ kẹ́ Ọlọ́run ṣe fún yín kẹ́dẹ̀ máa pè lẹ́yìn ètò. Mo pa àṣẹ lórúkọ Jésù. Ìwọ tó ń wo ètò yìí ire ọ̀nù ó yá gbà lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Látòkè lọ́run Jésù ní máa bá a lọ.
mímọ́ Holy Fire Revival tí yóò máa wáyé nílùú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kẹwàá ọdún yìí. Olúwa ló ti pàṣẹ iléeṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission gbé ìsọjí yìí kalẹ̀ tí yóò sì máa lo ìránṣẹ́ rẹ̀ Prophet Joseph Délé Ìlòrí àtàwọn ìránṣẹ́ rẹ̀ kàǹkàǹkà láti ṣiṣẹ́ àmì iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu. Sunday ọjọ́ kìíní sí Tuesday ọjọ́ kẹta ní ìsọjí ní Everlasting Covenant Miracle Power Mission tó wà ní Dúró Jayé Street ìlú Dòlèrà Òṣogbo. Sunday ọjọ́ kẹjọ sí Tuesday ọjọ́ kẹwàá ní ìsọjí ní Àríyọ̀ bus stop Olúńlọ́yọ̀ Ìbàdàn. Ẹ darapọ̀ mọ́ wa níbi ìsọjí lọ́jọ́ Sunday ọjọ́ kẹẹ̀ẹ́dógún sí Tuesday ìkẹtàdínlógún ní Alárẹ̀mú Ọ̀tà Ayégbàjú. Sunday ọjọ́ kọkàndínlọ́gbọ̀n sí Tuesday ọjọ́ kọkànlélọ́gbọ̀n lákàdí ìsọjí yìí nílẹ̀ ní Ìrẹsì road Òkè Ìrùn. Aago 7 àárọ̀ ní ìsọjí tọjọ́ Sunday nígbà táwọn máa pàdé láago 4 ìrọ̀lẹ́ láwọn ọjọ́ yòókù. Ọ̀rẹ́ kò ṣeé ṣe kò sí nínú dáírì àti kàlẹ́ndà tọlọ́run máa bọ̀ nítorí pé pẹ̀lú Olúwa ohun gbogbo ni ṣíṣe. Iná tú mi sílẹ̀ Olúwa, iná tú mi sílẹ̀ Olúwa. Ògo ni fọ́lọ́run fún àǹfààní tó tún fún wa lórí ètò tòní. Ẹ darapọ̀ mọ́ wa lẹ́ka ìjọ wa gbogbo èyí tó wà ní Church Close Dúró Jayé Street ní Ejide Bread beside ADS Grammar School Ìlúdùn area àti èyí tó wà lọ́pọ́sìtì Technical College Òṣogbo Ìrẹsì road Òkè Ìrùn Alárẹ̀mú area Ọ̀tà Ayégbàjú Sífà road Èjìgbò àti ìtẹ̀síwájú zone 2 Chief Kọ́lápọ̀ Adégbòye Street Àríyọ̀ bus stop Olúńlọ́yọ̀ area Ìbàdàn. Bẹ́tò wa gbogbo ṣe lọ rèé Sunday service lóṣogbo 7 a.m. to 10 a.m. Àwọn ẹ̀ka tó kù 8:30 a.m. to 12 noon. Tuesday Bible study 5 p.m. to 7 p.m. Friday àdúrà májẹ̀mímógún láago 9 sí 11 láàárọ̀ nílùú Òṣogbo àti láago 9 sí 11 láàárọ̀ ọjọ́ ìṣẹ́gun nílùú Ìbàdàn. Aago 9 alẹ́ sí 4 ìdájí Friday kẹta lóṣooṣù ní Signs and Wonders Day lórí òkè májẹ̀mú Ìrẹsì road Òkè Ìrùn. Ẹ pè ìránṣẹ́ Ọlọ́run Reverend Prophet Joseph Délé Ìlòrí lórí aago 08030774741 tàbí 08151931585. Ìpàdé tún dọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Fìná tú mi. kó lè dáa àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré lọ́jọ́ àìkú tó ń bọ̀ lórí ètò kó lè dáa àwọn onímọ̀ nípa ètò ọ̀gbìn láódìjọ́ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ètò Yorùbá bọ̀ wọ́n ní oúnjẹ lọ̀rí àwọ̀ kódà àwọn atún máa sọ pé bóúnjẹ bá kúrò nínú ìṣẹ́bùṣe ọ̀nà tá a lè gbà láti jẹ́ káwọn ọ̀dọ́ nífẹ̀ẹ́ ṣiṣẹ́ ọ̀gbìn la ó máa gbéyẹ̀wò lórí ètò kó lè dáa lọ́sẹ̀ yìí àkúkú mọ̀ pé òòṣà tá a bá fojú ọmọdé mọ̀ àwọn àgbà bọ̀ wọ́n ní irú òòṣà bẹ́ẹ̀ kì í pẹ́ parun pẹ̀lú báwọn ọ̀dọ́ ò ṣe kọbi ara ṣètò ọ̀gbìn láwùjọ wa báyìí ó ń kọ mi lóminú ẹ ti ẹ̀gbọ́n náà ojú wo làwọn ọ̀dọ́ fi ń wo iṣẹ́ àgbẹ̀ láwùjọ wa ìjẹ́ ọ̀nà tá à ń gbà ṣe iṣẹ́ àgbẹ̀ lóde òní tiẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà báwo ni a ṣe lè ran àwọn ọ̀dọ́ tí wọ́n nífẹ̀ẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ tí iṣẹ́ ọ̀hún yóò fi rọrùn fún wọn wọ̀kúwọ́kú láti ṣe ipa wo ni àwùjọ ń kó láti jẹ́ káwọn ọ̀dọ́ mọ̀ pé ètò iṣẹ́ ọ̀gbìn ti kúrò ní tayé ìjọ́un tá à ń lo ọkọ́ àtàdá àti pé ìgbésẹ̀ wo ni ìjọba ń gbé láti rí dájú pé ọkàn àwọn ọ̀dọ́ ń fà síṣẹ́ ètò ọ̀gbìn ó dáa ìpàdé dorí ètò kó lè dáa lọ́jọ́ àìkú tó ń bọ̀ ní déédéé aago 7:00 òwúrọ̀ níbi tẹ́ẹ̀tì máa pàdé àwọn àlejò wa lórí ètò bẹ́ẹ̀ lẹ́yìn ara ló láǹfààní láti pè wọlé ọgbà bẹ́tò bá ń lọ lọ́wọ́ kó lè dáa ètò tó ń tàn mọ́lẹ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ
ẹ kú ojú lọ́nà. ọdún 2016 níbi tí ìránṣẹ́ ọlọ́run alàyè ẹni ọ̀wọ̀ Olúṣọlá Àrẹògún ti ń gba àwọn olùṣọ́ àgùntàn abẹ́ wọn ní ìyànjú láti borí ìṣòro tí ó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́ gba ẹnu wọn sọ̀rọ̀ pẹ̀lú agbára wípé má bá wọn sọ pé ó ṣòro o, má bá wọn sọ pé kò ní ṣeé ṣe o, ṣá máa bá ẹ̀mí mímọ́ sọ wípé torí ìdí èyí ni ẹ̀mí mímọ́ fi darí ìránṣẹ́ rẹ̀ ẹni ọ̀wọ̀ Oyènìkẹ́ Àrẹògún láti kéde ìyìn rere náà fún gbogbo aráyé kí wọ́n lè jẹ́ alábàápín ìgbàlà, ìwòsàn, ìdáǹdè, oríire, ìlọsíwájú tí Jésù ti pèsè fún àwọn tirẹ̀ ní ìkẹyìn ọjọ́ yìí. Tèmi á ṣeé ṣe, tèmi á ṣeé ṣe, tèmi á ṣeé ṣe ni ètò tuntun tó gorí afẹ́fẹ́ níbi tí ẹni ọ̀wọ̀ Oyènìkẹ́ Àrẹògún yóò ti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára ní gbogbo ọjọ́ Sátidé ní déédé aago 3 ọ̀sán. Ẹ kú ojú lọ́nà o. Ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2016 níbi tí ìránṣẹ́ Ọlọ́run alàyè ẹni ọ̀wọ̀ Olúṣọlá Àrẹògún ti ń